Kábíyèsí o. Ọba Adeyeye o. Ẹni tó kú sí àtòdé olówó yẹyẹ o. Bàbá Túndé ò lè wà lówó jẹ́jẹ́ kejì. Àdìmúlà ó ní ẹrù jẹjẹ. Jìgbìnì bí àti àkún. Jìgbìnì bí àti ẹlẹ́kẹ̀. Arole Oòduà o. Adé funfun, aṣọ funfun, bàtà funfun, funfun gbòò bí èlòwú. Olórí ẹlẹ́dẹ̀ apẹ́nìṣẹ́gi. Gbéra nílé kọ́ dìde o. Olúwa mi èyìnbó mẹ́kùn ọdún ẹ̀ lóde. Ọba Adeyeye Eniitan ó kú ọjọ́ bí o. Ogunwusi Ojaja kejì o. Arole Oòduà ó kú ọjọ́ bí o. Ọlọ́fin Adimula Olódùmarè ló bá ọ ṣe. Ó ṣe mí sí i. Èrò káre lẹ́yìn fẹ́ o. Ìsọ́bẹ̀. Èrò káre lẹ́yìn fẹ́ o. Láàfin ọba Adeyeye Onírìṣà. Èrò káre lẹ́yìn fẹ́ o. Láàfin Ọ̀jájá kejì. Èrò káre lẹ́yìn fẹ́ o. Èrò káre lẹ́yìn fẹ́ o. Ó ti yá. Láàfin ọba Adeyeye Onírìṣà. Kí mo wí Èrò káre lẹ́yìn fẹ́ o. Àkàndé olówó yẹyẹ Ọ̀jájá kejì ọ̀lẹ́wà lówó. Kábíyèsí o. Ọba wa ni, ọba wa ni, mo forí balẹ̀ forí adé o. Ọba wa ni. Kárẹ́mọdé yìí. Ọba wa ni, ọba wa ni, àforíbalẹ̀ fàkàndé o. Ọba wa ni. Onínúure. Ọdẹ bí mo ti ń dé o. Aládùúgbò bọ̀bọ̀ bí olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbẹ̀nu. Èjìdá tòjò dá. Àdùkẹ́ ọmọ wọn ní Kútọ̀nù mo sẹ́yọ̀ bí oṣù pápọ̀ tún ti wà létéńté. Kábíyèsí o.
bí òrìṣà wẹ̀. Ó fomi òun wẹ̀ omi òun ò sì jẹ́. Ìbọ̀nà tó sẹ́wọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tẹ́ tẹ̀lé ẹ̀fẹ̀. Ó ní àgbáyé o. Èmi tún mọ̀lé àwọn mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Mọ̀mọ́lé wúrà ọlá. Sídíkàtù ọbẹ̀ gbé tó ṣe bẹ́ẹ̀ tí ò bá wọ gbé ní ayé mọ́. Ọmọ sojú ọ̀pá. Ọmọ ọ̀pá lọ́sìn ni wọ́n ń perí mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ọ̀pá náà jẹ mọ́sẹ̀ bí òrìṣà nílé wọn. Ọ̀pá nílé, ọ̀pá lóko. Ọ̀pá lọ́lẹ̀ dìnà odò níjọ́ ọjọ́ sí. Onírìnsá o, àrólé Olúwa. Ọjọ́ tí ọ̀pá ti lè jọ̀wọ́ nù sà níjọ́ ọjọ́ sí. Lẹ́rù ọ̀pá ti bà mí o. Màmá mi wúrà ọ̀la ẹ̀ máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀ dùmàrè bá mi délẹ̀ fábíọ̀mù ńlá bọ̀ jẹ́ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ọmọ bọ́ kíyèsí Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ni mo ń pè rí lọ́wọ́. Ọmọ dúró pọ̀ o. Ọmọ Adéyẹyẹ o. Ọmọ wọn nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ Adádé owó rẹ̀ mọ́. Ìpè ló ní ẹrù jẹ̀jẹ̀. Mo lè pọ́hùn mẹ́sàn-án ní máa múlé olùfẹ́ wù mí bí káfárí apá kan kádápá kan sí. Kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá mi. Ìkúnlẹ̀ kan rú gbùdù. Ọ̀wùyì nífẹ̀ẹ́ bàbá mi. Ìyẹn funfun nẹ́nẹ́. Ọ̀wùyì nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Ọ̀wùyì nífẹ̀ẹ́ bàbá mi. Ẹ̀pọ̀ òrìṣà. Ọ̀wùyì nífẹ̀ẹ́ bàbá mi. Ọjọ́ owó ṣẹ́gi-ṣẹ́gi. Ọ̀wùyì nífẹ̀ẹ́ bàbá mi. Obì ń pa obì fín. Kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá mi. Àkókò ẹnu. Orí tí kìí jẹ̀kú. Orí tí kìí jẹja. Orí tí kìí jọ̀kọ̀ kú ọ̀bọ̀mí ọbẹ̀ lóòrè. Àdìmúlà o. Sọ́mọ pé kíní ọ̀hún wuyì nífẹ̀ẹ́ bàbá rẹ̀ ni àkúntẹ́ ní ọmọ sọ orí kẹyọ̀. Òtóró omi alẹ́ ẹ̀fẹ̀. Inú àwọ̀ péjì yá rárá. Ọmọ lọ́dọ̀ kò tẹ́rẹ́rẹ́. Ọmọ lọ́dọ̀ kò tààràrà. Ọmọdé tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́. Ó dẹ́yìn kùlé òsìlẹ̀ ń lọ dá bàtà. Ó dẹ́yìn kùlé adélẹ̀wẹ̀ ń lọ dá òkun. Onígẹ̀gẹ̀ wọn gbọ́dọ̀ bù mú. Abàbàjà wọn gbọ́dọ̀ bù wẹ́sẹ̀. Ògèdè onísọ̀bọ̀rọ̀ ni ọmọọmọdò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú rẹ̀ wò mí ibi dandan kọ́ máa ń bá lábẹ́. Àbọ̀ ọmọ nílùú kan bàbá tí ì bá. Ọmọ nílùú kan bàbá tí ì bá. Ọmọ ìlú kan ìlú kan. Èyí àfọwẹ́kùn sẹ́níjà ọjọ́ sí. Akẹ́tẹ̀pẹ̀ tí ẹ̀rín ni wọ́n mú sọ́sán rẹ̀ nílé bàbá rẹ̀. Mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lọ́tún òní. Mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lọ́sìn òní. Àgbàjòyè di mẹ́rìndínlógún tí bọ́ olúfẹ́ gbìmọ̀ràn. Ọba Adéyẹyẹ Eniitan. Àrólé Olúwa o, òkú ọdún. Òkú yèdùmọ̀ pọ́dún ayọ̀ lọ́mọ bá wọn ṣe. Ọtí sọdún èyí náà. Àgbo ewu ń tọrẹ. Adàgbọ́mù ní tòsè. Mo lọ́gbọ̀ àgbọ̀rà kò ló kú alábàáhùn. Ìwọ máa ń lọrí ó sì máa bọ̀ ọ́rẹ́. Wọ́n pẹ́ nílé ayé. Wọ́n gbòwó àtọ́. Lágbára dání wáyé. Wọ́n fọwọ́ pawó. Wọ́n fèrè kíjọbì. Ó ní fọdún èyí sáàsẹ̀ mu. Lágbára Ọlọ́run ọba. Aládùn kẹlẹ̀ mi jẹ́. Ọmọ wọn ní kú tọ́ ọ̀nù.